قل أولئك كان عنه مسؤولا لا تكف ما ليس لك به من علم أنا لا نجي في الدلو لا تكف ما ليس لك به علم ati oro labari o e ma ma fi dijale labari o ma ma mi dijale ma yo ni wori la ta kuma le sala ka bihilim inna sama wal basara wal fuada iwona ma ma so rumo eyin agberumo gakiri eye agberumo enu eye foro dijale eye puro nkan ba isele won ni to meni to ni ha kama go katiri ni pe nkan ba isele baba ya ti se kini baba ya ti se kini olohun ni e sora yin be inna samwa eti re wal basara atoju re wal fuada atowo ya te sere kana kullu zalika bugwe kana anhu masuula bugwe olohun odo bere lodo wa ta ni bi le ari di mala inna jalan takharita al arda ولن تبلغ الجبال طولا كل ذلك كان زيه عند بدر لا الأرض مراها ما مانعني أن أريد إتون في كل قصي ما هو في كل دامي تري في فوضى أم بلو ياسي ما ما يطلع لومي إتري في توبي ما يبقى لوني ما بدي أولو لدى ونا بطي دا sọkalẹ ebi giga rẹ oṣù déédé àwọn èèyàn yòókù àmọ́pọ̀ máa wá gbéraga nínú ọ̀rọ̀ nínú rìn nínú ṣe ọlọ́run ni ẹ má ṣe bẹ́ẹ̀ kánà sẹ́yìn ìhun ìdàrà bí ká máa kí wọ́n ha gbogbo èyí tá a wí ọlọ́run ọba ní kí ọ̀tá lọ́dọ̀ ọ̀hún ni kò sì dá lọ́dọ̀ èyí nìyẹn náà ẹ̀jẹ̀ náà sí dáríkà gbogbo ń ta tí ń ta ní máa ń wá ní ẹ̀ka ìtọ́lọ́wọ́ bá ti ránṣẹ́ sí ẹnìyẹn nínú ọgbọ́n àti ìmọ̀ ọlọ́tẹ́bí alimọ́lọ́ ìmọ̀n ààrùn. ibẹ̀ àti bẹ̀ iná ní pé bẹ̀rẹ̀ láti padà sí gbàpọ́lọ́wọ́ ọba náà lọ lọ́hún ọba adá ni ọba pàṣẹ fún ọba gbàpọ́lọ́wọ́ ọba ń bẹ tó o sì gbà pé àṣẹ ọlọ́run ọba ni ọ mọ bẹ̀rù ọlọ́run ó sì mọ títí ọlọ́run ọ tẹ̀láṣẹ ọlọ́run ọba tẹ̀láṣẹ ọlọ́run gbogbo wa tọ́lọ́run ní kò hù yí ètò ní kò hù sí o ètò ní kò hù sí ara rẹ àtàwọn òbí rẹ àti ìwòyàn tó bá hù ẹ làlàáfíà. a ti lè ta àbí ìjà ńlá má má lè máa bẹ̀rù ọ̀la. àtàkùn bá kún bíbá ní ìrìn àwọn tafájà ní màmá láàárín ká nípa àṣẹ́jú díẹ̀ tó kù. àwọn abọ́lé tó kù nínú àbá àṣẹ́jú díẹ̀ tó kù. gbogbo àwa tí a fẹ́ lọ mọ́ta. gbogbo àwa tó mọ́ta. ọ̀dà kí gbogbo wa ká lọ ní gíspìn. tọ́ba ti tọ́ ọ láti lé níta tí ń bá bọ̀ wá. a nàìjíríà gbogbo aláàjì nàìjíríà àwa aláyàtọ̀ nínú gbogbo aláàjì tí ń lọ mọ́ta láyé. ẹ̀sìn ni gbogbo ara ayé wọ́n fojú sí nàìjíríà la nítorí pé ìlú ẹ̀sìn ni ìlú mọ̀ni láti jọ àwọn afa ńláńlá tí wọ́n ti nàìjíríà ọmọ kàlọ́ ọjọ́ kò tí wọ́n kọ́ wọn tó ń bẹ̀ ọ́ pọ̀ àwọn afa ńláńlá tó ti kà wá ní nàìjíríà tó wọ́n kọ́ wọn tó ń wọ́ pọ̀ àwọn afa ńláńlá tó ti bí ìlọ wọn sáré wọ́n pọ̀ mọ́tò wá láti ojú ẹ̀ wò inú wa ṣe ń pe ìlú wa ní bíládì tùkúrú ilẹ̀ tùkúrú tùkúrú ó tó níyì ní tẹ́lẹ̀ kó tó wá di pé àwọn fàbùkù kan níbi ìwà wa. àyájú sí ìjọba mẹ́ta àwa nàìjíríà àti sílì akóló ọbẹ̀ akóló ọmọkà àyájú sí
ọlọ́run tún ni hajj fún rẹ. Ọlọ́run ló pe hajj, òun ló pe wá pé a wá Makka. Wàlíláhi àlá náà fi hijj bẹ́ẹ̀tì mà ní sọ́ká ayẹlẹ́ ìṣẹ̀bílá ọlọ́run lẹ́nu tó bá lágbára. Ọwọ́ aláàkalẹ̀ mẹ́tẹ̀mú Makka ọ̀la bẹ́ẹ̀tì ṣoṣo ọ̀la bẹ́ẹ̀tì ṣoṣo ọ̀la owó tẹ́mù lọ́la. Àwa sọ Makka di tara wa kì í ṣe torí ọlọ́run. Àṣọ ti ń pé bá a bá lọ àǹfààní ara wa náà là ń wá lọ torí bọ́bá jẹ́ bẹ́ẹ̀ báà ló bá ti jẹ́ pé àǹfààní ara bó ti wù wá láàṣẹ Makka. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń lọ Makka láì mọ ẹ̀sìn rárá. Ọ̀pọ̀lọpọ̀ ní ń lọ Makka láì lọ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run rárá. Ọ̀pọ̀lọpọ̀ ní ń lọ Makka láì lọ ṣe ájì rárá. Tó jẹ́ wí pé ìlọ lílọ àrífín, ìlọ lílọ ìpátá, ìlọ lílọ àìníjísílì bákú ìlé ni ó sì máa ṣe lọ́hùn ni ó máa rìn lọ́hùn. Bẹ́ẹ̀ ni lọ́kùnrin bẹ́ẹ̀ ni lóbìnrin tí ẹ fi wá sọ jìyáàdì ló kọ. Wọ́n ti wá mọ jìyáàdì ní gbogbo ní gbogbo ayé wípé bàbá jìyáàdì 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 rà ní bẹ́ẹ̀ ìhòhò ni wọ́n rìn bẹ́ẹ̀. Àwọn obìnrin tí ọlọ́kọ wa lọ Makka wa láwọn fẹ́ so ìjì lọ́hùn. Àwọn ọkùnrin tí ò níyàwó wa lọ bẹ̀ wọn aláwọ̀ orí yàwó fẹ́ lọ́hùn. Gbogbo wúwà báyìí àwa nìkan là ń ṣe ìlú tí kó wá ń lọ tọrọ àforíjì ìlú tí kó wá ń lọ tọrọ kẹlẹ́dọ̀ ọlọ́run ọba ìbẹ̀rù ọgbẹ́ ń lọ tọrọ ya. Àkọ́kọ́ ń ta àkọ́kọ́ ń ṣe ni àyájú sọ́lọ́run agbóyà sọ́lọ́run àta ìlíjú spílì sọ́lọ́run wípé ọlọ́run ọba ṣe tó ọba fẹ́ ṣe. Àkọ́kọ́ agbóyà sọ́lọ́run. Ká ni wọ́n fi wá mọ̀ wá bẹ́ẹ̀. Ó fi wá sí bàbá àtẹ̀ fún wípé á ti sàwọn èèyàn wọ̀nyí sí. Ṣé kò sí ẹlẹ́sìn ní ọmọ ni? À ń gbọ́ àwọn ẹlẹ́sìn ìlú Nàìjíríà. Àwọn tí ń wà yìí wọ́n ń bọ̀ làwọn ẹ̀ ń bọ̀ làwọn ń bọ̀ làwọn akọ́ àwọn wà ń bọ̀ làwọn ìmọ̀mù wọn wà ń bọ̀ làwọn ẹlẹ́yìn ti wá tó pé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe. Lọ́mú ojú ti èmi lèmi ò fi lọ Makka máa láti fi ogún ọdún lòun. Ìwà burúkú ni títí dòní. Ọ̀kan ni ó ní àyájú ìṣọba Makka. Ìjọba Makka ètò tí wọ́n ń rí wípé báyìí làwọn fẹ́ ní táwọn fẹ́ kẹ́ ẹ mú wá nì ní táwọn ọ̀fẹ́ nì. Lába wípé kí ẹ ló wí nì àìjọ́mọ láàbí wa làwọn ọba máa bí ẹni tíjọba tọ̀ púpọ̀ lába máa wádìí. Bá a bá ẹjọ́mọ láàbí tí wọ́n bá ti sọ fún wọn wípé nǹkan báyìí àwọn ọ̀fẹ́ nǹkan báyìí àwọn fẹ́. Sọ tẹ̀lé kí wọ́n ń gbọ́ ọjọ́pọ̀ mọ́ láàbí ni wọ́n. O ní gbóngbò wípé wọn ò mú ọmọ bẹ̀bẹ̀ ọmọ sìpẹ̀ ọmọlúàbí ọ̀sà lára ìwà tí wọn wípé a kí ló ṣe yí sí kó tó wá pé ẹ dákun ní ọmọ ni ọmọlúàbí kan tí ó ṣe dé òsì. Iná ní ti ń jẹ́sẹ́ pé ọmọlúàbí ní discipline ani tí ọjọ́ ọmọlúàbí ní kì í ní discipline. Gbogbo òfin tí ara Makka ṣe fún aláàlájì a kì í tẹ̀lé bíi pé ẹ máa mú oògùn lọ́wọ́ àyí tẹ̀lé ni wọ́n bá pé ẹ máa mú irú oúnjẹ kan báyìí lọ́wọ́ àyí tẹ̀lé gbogbo òfin tí wọ́n bá ṣe fún wa tá a bá ń tẹ̀lé náà ní ń jẹ́ pé ajọ́ wọn lọ́wọ́ àbí. Káwa ní discipline nígbà tá a ti ń gbé ìjọba wa ti gbé fún wa láti lé wípé ká gba discipline. Lẹ́yìn tí Alukurani ti wí a ti ń fi yíran gbogbo ẹni tó fẹ́ lọ Makka létí pé ẹ lọ hu ọmọlúàbí ẹ lọ ní discipline. Ẹlẹ́ẹ̀kẹta ìjọba tiwa Nàìjíríà òfin tó ṣe fún wa ká tẹ̀lé bá a bá tẹ̀lé àìní discipline ni àyájú sí ìjọba. Ìjọba mẹ́ta ilẹ̀ àyájú sí àyájú ká sọ̀ra láti mọ àyájú sí wọn. Bàbá bí àbá bẹ̀rù ìjọba ti Nàìjíríà ẹ̀bẹ̀rù ìjọba Makka ilẹ̀ mímọ́ bẹ́ẹ̀ bá bẹ̀rù yìí ẹ̀bẹ̀rù.